já guauni dolo kala kala onri onlo araye nyimu onlo ero ayolo onlo go bagiri oro vi avidi o akoju won ti e ti mo goju won de mi baba veyin so tun ta veyin so si kawa veyin ri láti ayin títí dé sẹ́yìn ẹni máa ń ní ayé ni ẹni ò ní yín ni kò ní yín ni ṣé bó ti mọ̀ rẹ̀ ṣé bó ti mọ̀ ọ̀rẹ́ mi ṣé bó ti mọ̀ màmá. Ṣé bó ti mọ̀ bàbá mi wọ́n ń tàn ẹ́ dákun yé wá tanra rẹ̀ tirẹ̀ ń tirẹ̀ yé wá kọ́ra rẹ̀ bó bá sáré bó ṣubú ìwọ ló lára rẹ̀ ó lè bó rọ̀ ọ̀rẹ́ yé wá para rẹ̀.